threatening to take over Igbo land and claiming that this territory known as Nigeria belongs to them. Another thing that the prelate revealed is that the next destination for attacks will be Lagos, compelling the Lagos state government, speaking through Binga Motosho, the Commissioner of Information, to say that Lagos is a very secure zone. Now, again, he talked about drugs. Again, he talked about the cruelty, the sheer cruelty of the people who abducted them. But the point about the military, I think the military, speaking through the director of Army PRO, had said they were engaged with the prelate to get more information. Pachuku further stated that the Nigerian army has zero tolerance of the kidnappers. Well, let's begin what's trending. Ekojúmọ́ ẹkúyálẹ̀ta ẹkọjọ́ mélòó ẹkọjọ́ méjì mẹ́ta ẹ̀rí pé mi ò ṣe roshat ní báyìí ń bí ni nìyẹn àwọn èèyàn bíi méjì mẹ́ta ti pè mí láàárọ̀ ìgbà bàbá àròpọ eré àwọn ọmọ rí yín ní roshat kí ló dé ṣé àjíǹde ara wà ń bẹ ṣé kò sí wàhálà ẹ wo mọ́mì mi àti dájú mi tẹ́ pè mí yẹn ẹ ní fọ́ lójú o agbára Ọlọ́run ìfẹ́ tẹ́ ní mí sí mi yẹn ọmọ aráyé ò ní táyín lọ́fà ẹ ní fojú sunkún ọmọ o ẹ ṣé mo dúpẹ́ àlàáfíà mú wa àná yẹn à ń prepare fún ṣíṣe àpapọ̀ ẹ mọ̀ ẹ ti mọ ẹni tẹ́ ní ìlílọ́wọ́ sí pé ká ṣe nǹkan papọ̀ yẹn ó jẹ mí lógún púpọ̀ because tọ́ta bá máa rẹ́yìn èèyàn ohun tí wọ́n máa ń kọ́kọ́ ń ṣe ni wípé àbí tán bá fẹ́ ẹyẹ ká fi ṣe bí ìdílé fún àpẹẹrẹ tán bá fẹ́ da ìdílé rú àwọn fẹ́ da àárín ọkọ kan àtaya rú ẹ mọ nǹkan tó máa kọ́kọ́ ṣe wọ́n á lè lọ sọ fọ́kọ yẹn pé a máa rí ọkọ ẹ̀ ń bì kan ó máa ń rìnrìn kan tí ò ṣe àbí kan sọ fọ́kọ yẹn pé bàbá táwa ní sọ nìsín mo mà rí ìyá táwa ń gbà ní iwájú hòtẹ́ẹ̀lì tí ń bẹ ní ìsàlẹ̀ kí ni ń ṣe ń bẹ hòtẹ́ẹ̀lì méjì mo ti rí kí n bá ká mo sọ pé mo rí ìpẹ̀lọ́kùnrin o ṣùgbọ́n bí tí ń rìn níbẹ̀ kí n wá jáde ní hòtẹ́ẹ̀lì ló ṣe kí n ṣe ilé ìtajà ṣe jáwọ́ níyàwó ẹ̀ bẹ̀rẹ̀ ṣé ìyàwó rẹ̀ ti ń tọ́jú ni àbí kí àbí ń ta bàbá táwa náà máa wò pé kí ló ń ṣẹlẹ̀ àtìgbà yẹn abẹ̀ sí ṣọ́ọ̀yà táwa ẹlòmíì á tún lọ sí ọ̀dọ̀ bàbá á tún lọ sọ́dọ̀ ìyá táwa á lọ sọ́dọ̀ ìyá táwa gbà ìyá táwa àjíbí ọkùn yìí ńlẹ̀ ṣe dáadáa jí ẹ̀kọ́ àti ẹ̀yin tẹ̀tí ẹ̀ ti wá ṣe kínní rà ọkọ wọn lóde o ọkọ wọn lóde ìtọ́kọ̀ rẹ̀ ń kùkẹrẹ ní dẹ́dẹ̀ ìyá tí ń ta ìtẹ̀já díndín yìí ọ̀fẹ́ ga jù ṣé ọkọ rẹ̀ ń ṣiṣẹ́ níbi tán ti ń tẹ̀já ni àbí èwo ni kí ni tó máa tẹ̀ ń sọ yìí ó ti sẹ́ẹ̀ mẹ́ta tọkọ rẹ̀ ti gbẹ́jà wá fún ìyá ẹlẹ́ja dídùn wọ́n ṣe ń bá àárín àwọn nǹkan jẹ́ nìyẹn so wọ́n á divide wọ́n á rule wọn but nǹkan ẹyọ kan táwọn méjèèjì ìyá táwa àti bàbá táwa tán lè fi ṣẹ́gun ní wípé bọ́n ṣe ń délé ìyá táwa mọ̀ gbọ́ kàn wá bá ń gbọ́ kí ló lọ ṣe níwájú òtẹ́ kí ló ń ṣe ń bẹ̀ simple èmi níwájú òtẹ́ ìyàwó má ṣe rádaràda o alágbájá báyìí ló sọ pé òun rẹ níwájú òtẹ́ wọ́n fi sọ́kàn divide and rule ni
ìdí ni wípé wọ́n rí pé ìdílé yẹn ní ayọ̀ wọ́n fẹ́ bayọ̀ ìdílé yẹn jẹ́ bẹ́ẹ̀ náà ló wà nínú ìjàngbara tá à ń ṣe lọ́wọ́ yìí àwọn kan lè yà sí gúúsù káwọn kan yà sí àríwá ṣùgbọ́n collective effort máa ń bẹ́tà ju pé ká máa tọ̀ káàkiri nígbà tí èèyàn ń ṣajá já ni ó máa tọ̀ tíré káàkiri títí àwọn kan kọjá mọ́ exit àwọn kan kọjá mọ́ akọjú mọ́ kí náà ti ń pè referendum àwọn kan kọjá sí ẹ jẹ́ ká lọ lù wọ́n pa ẹ jẹ́ ká lọ jagun àwọn kan kọjá mọ́ ẹ jẹ́ ká fòṣèlú ṣe ẹ jẹ́ ká ní plan WW láì ṣe WB àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn kan jákujàku tí ò tiẹ̀ nítumọ̀ yánu àjàre so a wà níbi àṣepọ̀ lánàá ẹ̀ ló fà ṣe mo dúpẹ́ Ọlọ́run fẹ́ràn yín ẹ bá mi sọ fọ́kùnrin àti obìnrin ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ náà ẹ jọ ojú wo lẹ fi wò nígbà tí n bá sọ pé àwọn èèyàn máa jẹ breakfast ẹgbẹ́ máa ń sọ pílẹ̀tì Enugu nìyẹn tó lá breakfast yẹ lọ́wọ́ àwọn army ẹ tẹ listen sí news ẹ listen sí dialogue ẹ sáré listen sí. Nigerian army has reacted to allegations of collusion made by Samuel Kanu Uche, prelate of the Methodist Church of Nigeria, who on Sunday was abducted by gunmen along the Enugu-Port Harcourt Expressway in Abia State. The army spokesman, Onyema Nwachukwu, in a statement released on Wednesday, said that the prelate and the church will need to provide more information on the allegation indicating that soldiers were complicit in the activities of the kidnappers. While condoling the prelates, the army spokesman added that the prelate's account of the kidnap incident is not entirely premised on any findings of investigations and therefore cannot be swallowed hook, line, and sinker. Nwachukwu further stated that the Nigerian army has zero tolerance for any misconduct and will approach the prelate and the Methodist Church to unravel the basis for the allegation. Tundu, I believe we do have an exclusive airing, hopefully by 1 p.m. But I wanted to quickly take what the prelate said before we discuss. If we can pull up that video. To collect the ransom, they brought in more people hidden somewhere with more guns. So people saw one boy at the front of the military checkpoint. So our man wanted to harass him. What are you doing here? Who are you? The military said, no, leave him. He came to drop something for us. And it's the same military that normally said to people who go on Kumbi, don't cross. If you cross this line, we'll fire you. Don't go inside the bush. So why are they shooting the people? Why are they shooting them? So some people have planned to do something in this country. There's a plan. There's something they are planning, but only God will foil it. It's important that the army, released that statement and said that they're going to weigh in to the matter. But this is a way. Pílẹ̀tì yẹn ló sọ̀rọ̀ yẹn. Nígbà tí tẹ bá rí pé àwọn yúùtù ìlú yẹn jáde wípé káwọn àmì kò nílùú wọn pé ó ti tó gẹ́lẹ́ kí àmì Nàìjíríà. Tẹ bá rántí pé this same thing happened pẹ̀lú àmì àwọn France ní lórúkọ ìlú one of these ìlú tí wọn àwọn àmì iṣẹ́ tánṣẹ lé president wọn dànù yìí àmì France àwọn náà ń shield àwọn olórí burúkú tó ń shield wọn. Now nígbà tán wọ́n tètè bẹ̀rẹ̀ sí ní kó owó jọ wọ́n béèrè 100 million naira àwọn náà ń gba owó tíkẹ́ẹ̀tì presidential aspirant APC ẹgbẹ́ wèrè òun náà
òun ló kọ́ àwọn èèyàn pé láti 100 million sókè ni ẹ bá ti gba anything tó ṣí padà 100 million ẹ tí ìpín ètò yẹn ẹ rẹ̀ ń béèrè mi pé mi ò wá ẹ jọ ẹ subscribe sí channel tí mò ń sọ fún wa yẹn Yorùbá Kingdom TV wọ́n ń gbógun tì yín ó pọ̀ jù ẹ bá ń subscribe sí àròpọ eré media outreach yẹn ẹ ṣé mo dúpẹ́ o kàkà gbìyànjú ká tẹ notification bell aago tó dàbí aago ẹlẹ́kùn yẹn àgbà ti tẹ̀ bá ti ń bọ̀ lórí program ẹ̀ tìrì ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀yin ni ká ẹ ṣe o àwọn ọ̀tá mi náà ẹ ṣe bẹ́ẹ̀ ni yẹ kàn sí bínú sí mi báyìí ni èmi ò ní bá yín jà ṣé torí pé mo ti ń bá yín sòótọ́ ọ̀rọ̀ wọn ò ní gbogbo àwọn táwa lábúrò wọn ò ní gbé wa lọ sí nursing home nígbà tá a bá dàgbà a máa padà sílé ṣàmì kò gbẹ́tọ̀ àdúrà mi tipátipá ni kò fi ṣàmì yẹn wá padà sílé wọ nígbà tó jẹ́ pé gbégbé kì í kó sóko wájẹ èmi àti ẹ tó bóyá jọ ọ̀tá mi tó yẹn wà á padà òlí àgbà bàm lọ́run lédùn ẹ̀ wíwẹ̀ àkókò wájẹ wọ̀kẹ̀ ngo bá fún Yorùbá láǹdì máa wà mọ́wọ́ máa wà mú rẹ́ igi mọ́ ẹ̀bẹ́ máa mú kàrẹ́ mọ́ ẹ̀bẹ́ máa fi wéèkú rẹ́ igi mọ́ ẹ̀ gbọ́ èdè yẹn ẹgbẹ́ ìgbọ́ òkà dàmú kàrẹ́ igi mọ́ ènìyàn wíwẹ̀ mọ̀ wí yẹn ìka máa fi ka rẹ́ mú pé ṣé ó tán báyìí nígbà mo sọ fún ẹ pé o máa délé láyọ̀ máa wá fi ka rẹ́ ọ̀tá mi mú àwa rẹ́rìn sí bàbá àròpọ rẹ̀ àwa fún mi ní ẹmu burúkutu kan a ní ẹ má bínú jàre bàbá àròpọ rẹ̀ nígbà yẹn kò yé wa ni a rò pé àwọn tó ń ṣe yẹ̀yẹ́ tó ń jà wọ̀nyẹn tó ń ṣe wọ̀nyẹn kò jẹ́ kọ́kàn wá balẹ̀ pé bóyá ṣe a rò pé àwọn nuisance ló wà ń bẹ̀ nígbà táwọn kan máa ń jà táwọn kan máa ń ṣe báyìí èmi á sọ fún ẹ pé kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ ṣé gbogbo èèyàn ló máa wá kọjú síbi kan náà lẹ́ẹ̀kan náà a jẹ́ pé nǹkan yẹn irọ́ ni a gbọ́dọ̀ máa lálátakò nínú ohun tá à ń ṣe ìyẹn ló máa fúnyàn lágbára so bílé ayé ṣe rí nìyẹn ẹ má bínú so a ló ń pè mí o bóyá fámìlì ẹni tí ẹ kú ojúmọ́ o bàbá rò pé ẹ ò ní yàgbẹ́ sí pátá lójú aláàánú yín o. àmì lórúkọ Jésù ẹ káàsán. mo dúpẹ́ kí lorúkọ yín bólẹ̀ tí ń pè wá bàbá. Michael lórúkọ tèmi o ṣé wà lórí iṣẹ́ mi. mo máa wà lórí iṣẹ́ róṣàtì. òkè mo fẹ́ bèrè kankan lọ́wọ́ yín ni màá pè yín létà tẹ́ bá ṣe tán gbà yẹn. ẹ ṣé mo dúpẹ́ bàbá. alright ẹ take care. ẹ ṣeun sà. ẹ̀yin mọ́mì mi àti dáàdì mi gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ ohunkóhun tí ẹ̀ bá fẹ́ ṣe láyé. I mean, Tutu Abiola, what do you make of this whole story? It is. A sì máa We gbọ́ had excerpts ní of this sùúrù interview túdùn with ó dẹ̀ ń ṣagídí ṣé mo pe ẹni túdùn dẹ̀ ó dẹ̀ ń fagídí sọ̀rọ̀ bá kí n kó dákẹ́ náà wà jẹ́ dákẹ́ èmi èmi ṣe èmi mò ń wà lórí iṣẹ́ ìwọ kọ́ ló wà lórí iṣẹ́ ìwà ẹ̀ Túndùn Abíọ́lá ọmọ MKO Abíọ́lá tó dolóògbé lọ́jọ́ sí ẹ ń bá mọ nọ́mbà ẹ̀ kó sẹ́ǹdì ẹ̀ sí mi kí n pè kí n sọ ẹ̀bù sí kò sọ̀rọ̀ bí Rufai ṣe ń sọ̀rọ̀ Rufai máa tọ́tọ́ ni Túndùn á máa fẹ̀rẹ̀ kẹ́ sọ̀rọ̀ àwọn tó pa bàbá ẹ̀ tó ń nìjẹ́ ẹ yẹ ká lọ bẹ̀yẹn ẹ mọ nǹkan. pilot sọ nǹkan kankan ṣé mọ̀ wípé wọ́n gbé wọ́n wá ní kán wá 100 million wá wọ́n tètè dá 100 million yẹn ìjọ àgùndà wọ́n dá kíákíá ṣẹ̀mọ̀ pé àwọn lówó kíákíá wọ́n dáwó yẹn but ẹ má jẹ́ ká kó ọ̀rọ̀ ẹ̀ sọnù àwọn army wọn ò ṣe investigation wọ́n dẹ̀ immediately wọ́n dẹ̀ debunk nǹkan tó ń sọ. These guys have a plan. Boko Haram, it has a plan.
ó ti parí spade work ẹ̀ pátápátá. Ẹ gbọ́ nǹkan tí Buhari sáré sọ lẹ́nu ọjọ́ mẹ́ta. Èmi àti ẹ̀yin àwa ń lu òyìnbó ń bí báyìí. Òun náà tuntun fìbọn pa ní ṣé Tesla náà pé bẹ́ẹ̀ àbí ní Oklahoma ní city kan bẹ̀. Ní àná wọ́n tún wọnú hospital wọ́n tún lọ fìbọn pa àwọn èèyàn ń bẹ̀. Ìwọ dẹ̀ jókòó sílùú òyìnbó sọ pé ìwọ ti débi tó fẹ́ dé. Irọ́ ló ń pa. Irọ́ tí Ukraine gan kò yẹ kó kọyàn lọ́gbọ́n ni. Ẹ̀yin Europe ẹ rò pé Ọlọ́run kú ṣe wọn ní access sí ìbọn ní Europe. Gbogbo ìbọn tí America kó wá sí Europe wọ̀nyí ńkọ́. Ṣé o mọ̀ pé bí America ṣe bà ayé West Africa jẹ́ nìyẹn ni? Kò síjọ́ ẹ bá mi subscribe sí Àtùpà Ire Media Outreach. Kò síjọ́ tán ṣàní ti YouTube kí Yorùbá Kingdom. Kò síjọ́ tán ṣàní ti torí wọ́n ti gbọ́ pé mo pa America bẹ́ẹ̀. Ṣé mo parọ́ ni? Ṣé rọ́ ni mo pa ní? Ìgbà tán kó ìbọn small ammunition tán kó wọ Africa ní Libya tán pa Gaddafi dànù. Kí ni Gaddafi ṣe? Àwọn ọmọ Libya wọn travel jáde. Ẹ̀yin tẹ́ bá ń wò mí ní Libya bá ẹ pè mí sínsìn tí n bá parọ́. Wọn jáde kó lu wọn náà. Wọ́n fún wọn lówó oṣù ṣèbá Africa ní bí Gaddafi ṣe sọ pé gold la máa fi owó wa ṣe tó fẹ́ unite West Africa lọ́lọ́ pa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Yemen náà. Iran and Iraq. Ẹ wo Afghanistan. Wọ́n bà gbogbo bẹ̀ jẹ́ wọ́n kó 5 good companies ní ìlú yìí. Òun ló ń ṣe ammunition. Ẹ̀gbọ́n ọmọkùnrin yẹn wọ́n bọ́ sí wòwò ni torí pé because of this skin. Ẹ̀ta bá tẹ̀ wá sọ pé wọn ò tẹ̀ wá wo pé wọn ò tẹ̀ wá sọ pé kó padà sílẹ̀. Ṣó fẹ́ kú sí ni. Politically I'm correct ya ni kò possible mímí lẹ́pàá àgbo mi tó bá yá Nàìjíríà yẹn máa dá. Ayé wa ó ní amọ̀nà tètè wá o amọ̀nà tètè bọ̀ ayé bàjẹ́ o amọ̀nà tètè bọ̀ ayé má dàrú o amọ̀nà tètè bọ̀. Láti ìgbà tó ti kọrin yẹn ẹ mọ̀ ìgbà tí Sàní Adé ti sọ pé kò ságbẹ̀ mọ́ lóko ará oko ti darí wálé. Ṣé mọ̀ ìgbà tó ti kọrin yẹn? Nàìjíríà sì mọ̀ dùn ó dá mi lójú adùn. Ṣé mọ̀ ìgbà tí Òbé ti kọrin yẹn? Òun ló ń celebrate 80 years yẹn. Ṣé ẹ rántí? Andrew no dey take nìkan o Nigeria go better kìnìkan go better. Àwọn tó kọrin yẹn ṣé ìgòlì ẹ̀dì àbí nǹkan? Ṣé o rántí? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá à ń wò wá tí tá a jọ wà lábúrọ̀dì àyàfi tó bá fẹ́ parọ́ lókù. Bàbá mi àti bàbá ti yín sà wọ́n pariwo up never tán fi kú ni. Èmi àti ẹ tún tẹ́wọ́ gbé bí ìgbà téèyàn gba ọmú lẹ́nu ẹ̀gbọ́n ẹ̀. Bàbá wa pariwo up never tó fi kú ni. Ìwọ náà tún tẹ́wọ́ bàbá tiẹ̀ gbé bàbá mi gbé èmi náà gbé àwọn ọmọ mi náà tún tẹ́rí gba up never. Ẹ pín ètò yẹn fagídí pín bó dẹ̀ jẹ́ pé ìbínú ni kẹ́ fi pín ẹ ṣáà pín ọ̀nà tó wù kẹ́ fi pín bó ṣe ibú ni kẹ́ bú mi kẹ́ fi pín kò kàn mí. Ara iṣẹ́ tẹ́ máa ṣe náà nìyẹn àjọ ń ṣe ni. Ẹ má sọ mí di tọpọ tẹ́ kàn máa wù lásán rárá. Ara iṣẹ́ tá a gbọ́dọ̀ jọ máa ṣe nìyẹn. Ẹ pé àwọn tí ò bá wò gan ẹ pé wọ́n jẹ́ kán mọ̀. Eléyìí ò ṣáà pẹ́ àwọn róṣà tí kò ṣáà pẹ́. Tábà sọ pé ẹni tẹ́ bá sẹ́ndì ẹ̀ sí nílé kò ní lè rí wo. Jẹ́ kẹ́niyàn ó pè mí kó wá challenge mi. Àwọn tẹ́ bá ń bá sọ̀rọ̀ tẹnu ẹ̀ tẹ́rù torí pé ẹnu ń gbó tọ̀hún gbọ́ràn. Ẹni kò pè mí. Ẹ connect mi mọ́ wọn. Àjọ ṣàlàyé fúnra wa. Ẹ ṣáà rí lọ́jọ́ Sunday. Ọmọ tí bàbá ẹ̀ tó sọ pé kí nínú mi dùn fún bàbá yẹn bàbá tí kìí ṣe bàbá àyà tí kìí ṣe bàbá játijàti bàbá tó máa jèrè ọmọ ẹ̀. Àwọn bàbá tá a fi ń yan gan nìyẹn. Mo rí pé àwọn èèyàn mi ti ń send yes wọ́n ti ń send àwọn kankan mo ti ń rí ẹ ṣé mo dúpẹ́ but mi ò lè
mi ò lè rí ka device tí mò ń lò kí ṣe ní studio ó kéré. Now pilot yìí sọ pé ṣé pilot náà pé whatever ó ní wọ́n ní plan tó ń fẹ́ ṣe wọ́n ní plan tó ń ó ní nǹkan tó ń fẹ́ ṣe ní Nàìjíríà yìí àwọn tó ń fẹ́ lọ gba ransom wọ́n làwọn àmì ń bẹ̀ ó ní àwọn kan wá kó ìbọn nínú igbó yẹn tó tún jáde àwọn àmì dẹ̀ ń wò wọ́n àmì sọ pé kan nínú àwọn bọ́ọ̀sì wọn á láàsì bọ́ọ̀ kan tó ń bọ́ kí wọ́n lọ ṣe nínú igbó tó ti ń bọ̀ yẹn ó ní àmì sọ pé gẹ́rà bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ ó wá fún àwọn ní nǹkan ni pé lọ bá wọn ra nǹkan ni àmì dẹ̀ sọ pé kò sí ẹnikẹ́ni tó gbúdọ̀ kọjá pé tó bá kọjá láti ibi tó sọ pé ká má kọjá ní gbogbo wọn mọ ṣùtẹ nìyẹn. Nígbà tá à ń ké ipe Boko Haram wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn àtọ̀húnrìnwá àti àwọn tẹ́rọ́rìsì sí inú àmì ẹni afẹ́dógún sílẹ̀ ni ẹni ká gbẹ́nu wa sọ̀hún wàá jẹ breakfast ẹni kíkún. Kí ni opinion yín pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí mọ́mí àti dádì? The studio number is there. What is your opinion? Bóyá ìtòkùtò ni mò ń tò because road chat la pé kì í ṣe pé kí bàbá àròpọ̀ rí dá máa sọ chat la pé ẹ jẹ́ ẹ máa gbọ́ dialogue àwọn tí wọ́n wà ní studio níbi tán ti ń sọ̀rọ̀ yìí. Our producer Ozzy Okole on the morning show, and it's going to be shown in 1:30 p.m. on Newsday. But I want to read a part of the Army statements here. And one of the paragraphs raises certain questions. Was the issue reported to the unit covering the area? Did the Methodist Church take the Nigerian Army into confidence while negotiating the ransom with the kidnappers? No formal complaint has been received by the unit. More worrisome is the fact that it was alleged that the ransom was paid in less than 24 hours. Was the ransom paid to the troops? These are questions that beg for answers. Like you said, it's important for the Army to have some kind of rebuttal, but I will never, ever dismiss the account of the actual victim that has the bloody eye and probably the lifelong trauma to show for what he went through. He said what he said. And I don't believe that the predator, I mean, he made a reference to drug use amongst his abductors. The predator was stone cold sober during his ordeal. So I don't think it's right to dismiss him in that manner. I think the more appropriate approach, if I was to advise the Army, which I'm not in a position to do, is that they should take his allegations seriously and they should investigate his allegations and question their number rather than the account of a victim of a horrendous crime that right now just really needs some kind of congratulations for emerging, you know, intact from what he went through. For me, if I was the Army, I would not be quick to dismiss what he said at all. They just dismissed what he said. Given by the prelate, very gripping. I think I listen to Ruben Abati. Ruben Abati. I think I want to know. About many issues, not just about the complicity, as he alleges, of the Nigerian military. It's also about the fact that certain persons from even outside Nigeria are colluding with people inside Nigeria. I think that the prelate revealed is that the destination for attacks will be Lagos, compelling the Lagos state government, speaking through Benga Motosho, the Commissioner of Information, to say that Lagos is a very secure zone. Now, again, he talked about drugs. Again, he talked about the cruelty, the sheer cruelty of the people who abducted them. At the point... In Dr. Melafia. Village sọ wípé nǹkan táwọn people ìfẹ́ ṣe nìyẹn. Ẹnìkan wà lẹ́kọ̀ọ́ tó ń jí owó lẹ́kọ̀ọ́ mẹ́ pẹ̀lú Sanwó-Olú tó jọ ń jí owó. Network gbọ́hùn olúwa. Owó jíjí iná máa ń pa ẹ̀ lẹ́kọ̀ọ́ gèlè
Kama jo kama jebokiri, kama chako, kama letro, kama le kile nle moju eyin ju yin. Lekule na mle kiri yen. Ono mo le koko si nkan ton mo ju be. Kama jeja, kama je croaker. Ton. One that you want everywhere. Ba se nkeke tu sọ pé kọ́kadà ó ṣe dúró ní local government ẹ máa tún rí wọ́n máa tún padà wá. I'm telling you kó tó fi kàn sí ẹ tún rí àwọn ọlọ́kadà àti orí wọlé torí pé kí ló fà á bribe ti bá ayé gbogbo wọn jẹ́ in the sense that why àwọn tó wà ní ìdí agbófinró gbogbo wọn pátápátá wọ́n máa fi wọ́n síbẹ̀ ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n retire many of Igbo. Many of Yorubas kúrò nínú military àdúrà àwọn force. Wọ́n ti groom àwọn ọmọ wọn. Ẹ wo ọmọ Sanusi, ó máa padà jẹ IG yín láìpẹ́ yìí. Wọ́n ti groom ẹ̀ síbẹ̀. The only way is the hard way. Giant or Israel. That's the only way. Kò sí ọgbọ́n tẹ́lẹ̀ ta in tó dẹ̀ fà in tí ọ̀pọ̀lọpọ̀ ní wá ṣe yìí tá a dẹ̀ sì pàpà ń ṣe self-centered selfish interest kálòmíì kò máa wo ó ti bẹ̀rẹ̀ ní ẹ wo analogy mi yìí ó ti bẹ̀rẹ̀ ní nǹkan tí mò ń ṣe yìí nísìn ṣe àmọ́ pé nǹkan tí mò ń ṣe is just like a risk of life self-centered ibi tí ayé ẹlòmíì tó burú dé tó jẹ́ pé inú ẹ̀ tó fi jọ àwọn bàbá wọ̀nyẹn àwọn bàbá tó lè tó sì wà ní senate tó sì wà ní politician ni ìwọ ṣẹ́ra mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ inú máa ń bí wọn tí n bá ti sọ̀rọ̀ ẹ mọ ìdí tẹ́ fi jọra yín tó jẹ́ pé ìyá kan náà ló bí yín ìfun ìyá yín lẹ̀ jáde self-centered àníṣe rẹ̀ pé orí ẹ̀ ò pé ń drive ń sọ̀rọ̀ òyìnbó ìwọ ló máa kọ́ mi ẹ̀mí mi iṣẹ́ mi wà lọ́wọ́ ilé kí n sáré bàbá mo wà live program o. So the military, I think the military speak. Dr. Abati ní ti pè é. To the director. A ò tí pè é Dr. Abati. Bá pè é wá sọ̀rọ̀ náà, ebí mi mú kọ́ńtrólù studio lọ́wọ́. So, ìdí tẹ́ fi jọra yín nìyẹn sá o. Kì í ṣe pé kẹ́ ẹ sọ mí di ọ̀tá o. Èmi ò ń ṣọ̀tá yín, èmi ò ń ṣe oníjà yín, èmi ò ń ṣe ẹlẹ́jọ́ yín. Ẹ má sọ èmi di ọ̀tá. Ẹ̀yin ará Èkó, ẹ múra sọ̀rọ̀ ara yín o. Dr. Melafia. Ẹjọ́ àwa mélòó la rántí Dr. Melafia. Máa yẹn sọ pé from reliable source nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Òun ni kílẹ̀ tí tún sọ yín sìn. Kò pọ́jú kò pọ́rùn. Wọ́n mọ̀ pàdánù. Wọ́n ní ó dédé ní àtàtà kiri kan. Wọ́n ti fi nǹkan tó ń fi sí wọn. Wọ́n ti fi sí nímú. Nǹkan tó fi pa Gani fáwọn ẹ̀mí. Wọ́n ti fi sí nígbà kan ìfàìtẹ̀. Ó dẹ̀ kú. Ó dẹ̀ kú dànù. Ẹ̀yin ẹ máa wo láìpẹ́ nísìn ìṣe lẹ máa gbọ́ pé ọkùnrin tún ti kú. Ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ Dr. Abati lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ń bọ́ síwájú mi. I said they will engage with the prelate to get more information, and I hope that the church, will cooperate with the military and provide more detailed information. The prelate is saying that there is collusion with the military, and the spokesperson of the military is saying, well, they have troops around Okigwe and Uturu, but nobody gave them information or tried to ask them to intervene. Well, they should look into that too. And then the third point that the army spokesperson made
is that they do not deploy troops in the Nigerian military based on ethnic considerations. And the prelate was saying, even the soldiers themselves come from a particular ethnic zone with the people who attack them. So all these are things, that should be looked into. And then, of course, there should be investigation, very detailed investigation. To live in a country where neither the church leader nor the congregation is safe, it's a very difficult thing indeed. 100 million. If you watch when the prelate was describing the kind of weapons these people were carrying, and it is not new that the military have been implicated in terrorist attacks. You will recall that Mike Ejiofor, a retired director of SSS, when he was abducted, when he came out and gave his own account, he said the way the people who abducted him were holding the guns, you know that these were not bandits. And I could identify from their behavior at least 3 military officers amongst them. There are persons who, there was a story recently of a soldier who deserted the troops and went to join the terrorists. So we have had stories like this, but the Nigerian army just needs to continue to reassure the people of Nigeria that, all the rank and file are working in the interest of the people. And Dr. Abati, military should work. Be that way, Dr. Abati, international television ló ti ń sọ̀rọ̀. Èmi á gé ọ̀rọ̀ yẹn, màá gé gbẹ́jẹ̀ wọ́nyẹn màá wá kó sínú dustbin, màá fi iná sí ọ̀rọ̀ tí Dr. Abati sọ yẹn. Tí o fi lọ dájú mọ̀. Only they collude. They collude with Nigerian military. If you are waiting for them to protect you, you will all die one by one. Ara wọn ni ó ti wà nù wọn tẹ́lẹ̀, ó ti mọ̀ wọ́n tí o fi lọ dájú mọ̀. Dr. Abati, mo gé ọ̀rọ̀ ẹ, mo gé wọ́nyẹ́wọ́nyẹ́, mo kó sínú, mo yàgbẹ́ sí, mo sọ lè nylon bag, mo jù sínú dustbin sà. Not that we have some fifth columnists who are hidden closet terrorists and bandits within the ranks of the military. It's an indication of what is happening in the Nigerian states. And I'm quite very scared that we're having one too many issues of complicity. The military... Ẹ tí wá ká gbọ́ dialogue Rufai. Man like dialogue, boy. We just say they'll investigate. We don't get to the end of the matter. They should investigate. We've had many cases of complicity. You remember the things Obadiah Melafia said before he died. You remember the things Sheikh Gumi himself said on this our show. And the military called him up for questioning, and afterwards we didn't hear anything. Nothing. When you back, for them to introspect. We're not going to take away the fact that the military has been doing a great job as regards securing lives and property in this country. But there's been one too many issues of complicity, especially even with what is happening in the southeast. A lot of people, point fingers at the Nigerian military. And it's not the time for them to get defensive. If they're working for Nigeria, they should take feedback and grow and learn from them. There was a story I was watching yesterday on television about a community somewhere in Umochi or something. A community youth leader said that anytime they go give information or intel to the military, people that they give information about come to hurt them. You see? They don't want the military in the area again. Can you hear? This is becoming one. Can you imagine? So this is not the time for them to be defensive. This is for them to introspect. Charity ọlọ́pàá bá fẹ́ sọ̀rọ̀ nsìn ní Nigeria of today. Ọlọ́pàá, wọ́n ní we are your friend. Ẹ̀yin ọba tẹ́ bá ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wa. A máa má wọn ọ̀daràn yìí. Àwọn military now saw the same thing. Cooperate with us. Ìwọ tó ti sọ̀rọ̀ ẹ di Jackie Chan lórí ọ̀rọ̀ Nàìjíríà. Tó jẹ́ pé tá bá ti sọ̀rọ̀ Nàìjíríà wà mórí wa náà pé ó máa dá Amẹ́ríkà 200 years l'Amẹ́ríkà báyìí. Amẹ́ríkà ti pass through gbogbo eléyìí rí. Good job.
America pass through gbogbo eléyìí wọ́n gbalẹ̀ America lọ́wọ́ ẹ̀ ní àbí wọ́n lọ kó àwọn ará Niger wá kó wá gbalẹ̀ America àbí èmi mọ̀ ẹ́ pé wọ́n ti fi ọpọlọ ẹ̀ kò yẹ wọ́n ti fi ọpọlọ ẹ̀ wọ́n ti fi tẹ́lẹ̀ kòkò àgbo olùdẹ̀jẹ́ kọ́ ọpọlọ ẹ̀ jó èdè wo náà ń sọ l'Amẹ́ríkà ń bí mo béèrè lọ́wọ́ ẹ ní èdè wo ni China ń sọ lù ẹ̀ nígbà tí China ti tó 200 years gẹ́gẹ́ bó ṣe sọ mo gbà pẹ̀lú ẹ ìwọ lọ̀gá Europe a rí ìlú tí wọn ò pé 5 million ń bẹ kí ló dé tí wọn ò darapọ̀ mọ́ tí àwọn tó pé 10 million kán lọ invade wọn kán borí wọn mọ́lẹ̀ kí ló dé tí Russia ò máa sọ èdè Ukraine kí ló dé tí Ukraine sọ pé òun nígbà kí ló dé tí Europe pín yẹlẹyẹlẹ ìlú kékèké ní Europe náà kí ló dé torí pé èdè wọn yàtọ̀ síra wọn ò sì èdè kan náà kọ́ṣọ̀ wọn yàtọ̀ síra wọn àwọn náà ti mọ̀ pé bọ́lọ̀ ń ṣe dá wọn the first thing tọ́lọ̀ ń fún ní kálukú ni wípé autonomy self-determination self-thinking the culture behaviour bọ́n ṣe ń ṣe ìrísí wọn ìsọ̀rọ̀ wọn ìhùwà wọn ilẹ̀ wọn torí ìwọ ń sọ ń sìn bí ìgbà tá a bá sọ wípé Nàìjíríà tó wà mórí kokoko ìbí ẹ̀ ń pé tá a bá dẹ̀ wù ẹ́ dáadáa pẹ̀lú bó ṣe bọ́jọ́ orí ẹ̀ ṣe rí yìí ibi tí Nàìjíríà bọ̀rọ̀ ayé ẹ̀ dé tá a bá ní kó ṣírò nígbà tó wà lábúrọ̀dì kó ṣírò iye ọdún tó lò lábúrọ̀dì jẹ́ kí n bá ṣírò ẹ̀ o mọ̀ mọ́ ẹ̀ kí kíṣẹ̀ bí ẹ o ti ní dementia ni máa bá ṣírò ẹ̀ máa kọ́lẹ̀ mú báyìí rò ẹ̀ o ti lo 30 years lábúrọ̀dì báyìí ọjọ́ orí ẹ̀ dẹ̀ o ti lọ sí 60 ká ní o wá lo 35 àbí 25 àbí whatever tó lò ní Nàìjíríà láti ìgbà tó o ti dé abroad iye ọjọ́ wo lọ́lọ́pàá tó àráṣẹ tó dá ìdí ẹ̀dẹ́lẹ̀ tó ń bó ẹ iye ọjọ́ wo náà já pọ́ọ̀sì ẹ gbà nígbà tó ń lọ lójú títì ó di iye ọjọ́ wo tí iná lọ mọ́ ẹ nílùú yìí ó di iye ọjọ́ wo tó lọ tò ní ilé epo tí epo jó tí gáàsì bú mọ́ ẹ ní ilé epo yẹn máa ṣírò ẹ so wá fi wé iye ọjọ́ tí iná lọ mo lè bá ẹ ka iye ọjọ́ tó ní iná for good 25 years tó lò ní Nàìjíríà gbogbo 25 years of age ẹ ní Nàìjíríà kò pé 5 years tó rí ná tá bá ní ká wà sí ẹ mo ti bá ṣírò ẹ àbí ó yẹ kó rí ẹ lè pé náà nígbà tí ìṣe pé wọ́n fi ṣe ṣé wọ́n fi ṣe ẹ ni kì í ṣe ọ̀rọ̀ wípé ti ethnic kì í ṣe pé ẹlẹ́yàmẹ̀yà kì í ṣe ethnic hatred là ń kó ní í ṣe pọ̀ pẹ̀lú pé àwọn hate wọ́n hate wọn Fúlàní ni wọ́n hate Ìgbò ni wọ́n ọjà bẹ̀sà ó jù bẹ́ẹ̀ ọ̀rọ̀ eléyìí gbígbalẹ̀ ló nítumọ̀ sí wọ́n fẹ́ gbalẹ̀ ni wọ́n fẹ́ pa ìran kan run ihun tí Buhari ń ṣe nìyẹn kò tí wọ́n ń sọ yẹn ó yàtọ̀ tó o bá dẹ̀ kò dẹ̀ lé o lè lọ máa gbé nínú gbó Sambisa kò lé kò mí ṣebí opinion tiẹ̀ nìyẹn o fẹ́ padà sí ilé arúgbó ní Amẹ́ríkà bí kán gbé ẹ lọ sí ilé arúgbó fine o ṣáà ti nílé o ti ra lé bọ̀ mo fẹ́ kó mọ̀ pé tó bá darúgbó tán wọ́n máa ta ilé ẹ̀yẹ ni o owó yẹn wá fi gbé ẹ lọ sí nursing home tún lọ bail because nígbà tó o dá Amẹ́ríkà wọn ò ní sọ fún ẹ bí system yẹn ṣe ń work ta ló fẹ́ sọ fún ẹ wọn ò ní kọ́ ẹ ìyí mo sọ pé wọ́n fọpọlọ ẹ IQ ẹ wọ́n fi tẹ́lẹ̀ àgbo nìyẹn nígbà tó ń bí ẹ má bínú o ó lè jọ ìbínú wàá manage ọ̀rọ̀ ẹnu mi ni kì í ṣẹ̀bi mi bọ̀ mo fẹ́ wo ọ̀rọ̀ orí ẹ̀yẹn ó ní láti fọ́ kán gbé lọ sí omi a máa ń pe omi kan ní omi mẹ́ta níbi tó ti pàdé àwọn ṣẹlẹ̀ mọ́ṣẹ́ yẹn tó bá fẹ́ ìwẹ̀ odò máa bá ẹ pé àwọn ṣẹlẹ̀ mi ò kì í ṣe ìwẹ̀ odò máa bá ẹ pé wọ́n wá lọ wẹ̀ onídìí iṣẹ́ ìṣẹ́gun I'm telling mi ò ṣeré o ọ̀pọ̀lọpọ̀ àwọn òkè mo ṣeré onídìí iṣẹ́ ìṣẹ́gun o
ogun ilé ìyá yín bá yín jà bí ti bàbá dẹ̀ ni. Ẹ máa gbọ́ nǹkan tí Rufai máa sọ. And know how to bolster it. Secondly, since the bishop talked about his ordeal, as the military or any of security forces put troops together to follow him to that particular place and trace that place, the next line of action should be that the camp should be raided. Because there's a pathway to where he was kidnapped. We should enter that bush, raid them. If possible, go into that gallows where he said a lot of heads and bodies were severed and cut. He should find that place out. Thirdly, if the ransom was being collected and communication was made via phone, can't we use the phone coordinates to trace where they are through technology? Dr. Bati, you know, I deliberately underlined one word you said this morning, and Tundu too. Tundu, you said, if we have the will. Dr. Bati said, if we are ready to do our work. And I underlined that word. If we are ready to do our work, I think by now, 2 days after, they should have traced where the place was kidnapped, and they should have rounded up those people. And the shocking part, he said they're also on Lagos on Ibadan Expressway. Remember we had a case of kidnapping on Lagos Ibadan Expressway? And they've not come that forest entirely. These are things we should look at. Ní ayé ẹ ò lè gbọ́ pé kí ẹ ò ní gbọ́ irú ẹ̀ ṣẹlẹ̀ láyé. Take another story. The Cambridge University Press has reacted to the backlash that trailed Trish Lawrence, a British. Ó jì ó pé mi ìran iṣẹ́ kò sọ yẹn bí tí mo ti yọ tí mo fẹ́ yọ. What's your opinion, Mọ́mí àti Daddy? Kí ni opinion yín nípa àwọn tó ń wa Nàìjíríà mórí? Mo fẹ́ kéèyàn méjì kó kàn bá mi dá sétò láàárọ̀. 2 people alone. Nọ́mbà yẹn ló wà ńbẹ̀. Ẹ ṣé. Just 2 people. What's your opinion? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà níbi iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ tí ń ṣe ń sọ fún wa tí ń bá a sọ̀rọ̀. Wọ́n á dẹ̀ darapọ̀. Àjọ ń ṣe ni. Bá tún bọ̀ lálẹ́, àjọ ń bọ̀ ni. Wọn ò dá mi dá. Ọlọ́run ò dẹ̀ ní dá yín dá ọ̀rọ̀ ayé yín agbára lọ́wọ́ Olódùmarè. Àṣẹ ni mo pa torí pé àṣẹ lọmọ bá ń pa. Ọmọ ọba Olódùmarè. Bíìsì. Kì í ṣe pé kí n sọ pé ó dàbọ̀ kẹ́ni ẹ̀ṣẹ̀ wa máa pè mí àṣẹ tí kò lórí ètò ni àmúlẹ̀rẹ̀ pèjà ọlọ́ọ̀múlẹ̀rẹ̀ pèjà wúlàdí kò rédò ẹ̀ báyìí ìjẹ̀bẹ̀ gbé ẹ̀. Má jẹ́ ọjẹ́ bẹ́ẹ̀ o. Kí ni opinion yín? Ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n kidnap tó ṣẹ̀ṣẹ̀ jẹ breakfast ẹ̀ tán. Ó ní wọ́n ti wà l'Ékòó. Hello. Mo kí yín o, mo wà lórí ètò. Ẹ kú ètò. Bàbá mi. Ẹ kú gbogbo ẹ̀. Ẹ kú iṣẹ́. Ẹ ò mà ní Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. ẹ ò mà ní yàgbẹ́ sára lọ́jọ́ ayọ̀ yìí. Àmín, àmín. Á ṣe Èdùmàrè. Bàbá mi, kí ló opinion yín pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí? Ṣé rí in fact gan ọmọ tí ò tí ì gbọ́ opinion rárá lórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí tó bá fẹ́ wá sí láyé á sá padà. Á ní kó máa lọ sí North Korea. Kábíyèsí Olódùmarè. Wow. Níbi tí ọ̀rọ̀ yìí dé, níbi tẹ́ sọ̀rọ̀ dé, pé ọmọ tí ò tí ì bí, tí ò tí ì mọ bí ní Nàìjíríà ṣe kó tẹ̀ ń gbọ́ wọn kan pé kinní, táwọn tó sọ pé má lọ síbẹ̀ yẹn á sá padà. Ṣé rí ọ̀rọ̀ yẹn pín sí méjì? Tá bá sọ pé àwọn èèyàn tó wà Nàìjíríà wọ́n rí, ó jẹ́ pé àwọn tó ń wà nínú ìbàjẹ́ ní ìlú yẹn, tó jẹ́ pé wọ́n mọ̀ òótọ́ ọ̀rọ̀ ọ̀fẹ́ sọ. Tó ń jẹ nínú rọ́ọ̀tì yẹn. Tó ń jẹ nínú kíní ẹ̀ pé ṣé tí àwọn ẹ̀rọ mi bá lọ báyìí ṣé màá rí kíní yìí ṣe báyìí? Ọ̀tọ̀ ọmọ ibi tó máa gún sí. Wọ́n ní òjò tó ṣú tó rọ̀, ibi tó bá rọ̀ sí jọ́nà náà ò ní dáa sí wọn lórí. Then àwọn kan tó wá wà ní pé jẹ́ nínú ìbàjẹ́ o bọ̀ kò yé wọn.
wọ́n lè kàwé o kọ́ má kàwé o wọ́n lè jẹ́ professor o ó dìgbà tí wọ́n tún ṣàlàyé fún wọn kò tó yé wọn. ṣé ń gẹ̀tì sìn ọ̀rọ̀ pọ̀ lórí yẹn cause tá a bá ní ká máa sọ̀rọ̀ lórí ẹ̀. then àwa sọ ní àwọn tó tún wà ní abroad tó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí tó dẹ̀ tún gbé Nàìjíríà tó tún wà mọ́ rí. ṣe rí nǹkan wọn la máa sọ fún wọn. nígbà tẹ́ wà ní abroad bẹ́ẹ̀ ṣe ń sọ tó yà almost 35 years or 30 years tẹ́ kọ́lé ẹni iṣẹ́ tó dáa ẹni gbogbo ẹ̀. màmá àti bàbá wà Nàìjíríà tó bá dàgbà tó máa lọ síbi tí tọ́lọ́run pè wọ́n ni Ọlọ́run jẹ́ kí gbogbo àwọn màmá wa dàgbà pẹ̀lú ayé àtàlàáfíà. Àmín. Ṣé mọ̀ yí pé nígbà míì wà tó máa ń lọlé wọ́n máa ń mú àwọn ọmọ wọn dání ẹlòmíì ò dẹ̀ mú àwọn ọmọ dání. Bẹ́ẹ̀ni sà. bọ̀ tí girama wọn bá ti ṣaláìsí àbí grandpa tó bá lọ ó tún kù dádì àmọ́ mi nìyẹn. Bẹ́ẹ̀ni. tó bá pẹ́ akọ́lé sí Nàìjíríà àbá àkọ́lé a sì máa lọ náà kọ́sá sí ní àwọn ẹbí ń bẹ̀. ẹjọ́ tó lọ lọ nígbà àbá ẹ̀ tá bá dàgbà tá bá tún gbẹ̀mí mi fáwọn ọmọ wa máa lọ. wọn ò ní lọ. wọn ò lọ sà. ó kọ́ wọn máa sọ pé my dad from Lagos or from Ondo State. That's it. ó ti tán nìyẹn. kí ló fà á torí pé ó rí i pé òun wà nílùú òyìnbó gbogbo ẹ̀ ń dá fóun gbogbo everything kò sí tó kún pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. gbogbo nǹkan tó ń ba gbogbo ẹ̀jẹ̀ yẹn kò ń ṣe pé àwọn èèyàn sí nínú bàjẹ́ o wọ́n sí ní pé inú àlàáfíà náà wà tó nìyẹn o. ẹjọ́ tó lọ́hùn ẹni tó ní ṣe l'Amẹ́ríkà tó ní kankan tẹ́mi ẹ̀ fẹ́ bọ́ tán wá sọ pé lùbábà ló máa ṣègbè ẹjọ́ ṣò ní mọ́kọ̀ kò ní sáré ni. àbí. tá a bá lọlé tó ní bá lọlé pẹ̀lú ìbànújẹ́ ni pé mo ń lọ sí ìlú yẹn ó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. ẹ jẹ́ n sọ fún yín nígbà tí mo wà ní Asia mo wọ taxi máa kan nígbà tí mo wọlé mo bẹ̀ sí sọ̀rọ̀ ó sọ fún mi pé are you from America? mo ní why? ó ní ó ti gba America rí ó dárúkọ ní San Diego mo ní that's a nice place. ó láti máa sọ fún mi pé òun ti lo more than 20 years ló wá wá taxi. ṣé èèyàn tó lo more than 20 years ní Amẹ́ríkà lè wá taxi Nàìjíríà? ẹ jọ ń torí ọlọ kí ló tó fi wá taxi? ó ní this is my beloved country, I love my country. Wow. inú ẹ̀ dùn. àwọn èèyàn rán pé torí pé ó ti lo 20 years yẹ o kàn wá kan belittle ẹ̀ pé kí ni kan no they love him because all the systems are working. Sherry. So òun lè ń sọ fún wọn láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lórí wàhálà tó ń ṣẹlẹ̀ nílùú yìí. wọ́n dẹ̀ ń wò yín wẹ́ àti gbogbo ẹ̀sọ́ náà bọ́ àsìkò máa tó o. ó ti dé. ṣe gbọ́ ẹ ti sọ ẹ náà máa jẹ breakfast àti ń wọ dinner àti ń wọ lunch. bẹ́ẹ̀ ni bàbá mi. bàbá àti ń wọ lunch ẹ má wọrí ọmọ àgbẹ̀ ilé kè gbogbo nǹkan tẹ̀ ń ṣe ọ̀nà àìsàn ilé san re. bàbá kẹ́ tó lọ mo mọ̀ pé ẹ pẹ̀lú àwọn tó ń organize rally California. ẹ ṣe gan. ẹ bá mi sọ fún àwọn ènìyàn ibi tẹ́ ti fẹ́ pàdé. àbí ẹni sùúrù sà. ṣé èmi àti yín jọ ní pílánì pé kẹ́ ẹ pè wọlé kẹ́ ẹ bá lè sọ̀rọ̀ nípa California rally California ṣé mo pè yín bẹ́ẹ̀ ṣe. so mo fẹ́ kí àwọn ènìyàn kàn mọ̀ wípé tọ́lọ́run bá ń tó nǹkan bóyá máa tó bàbá yìí níṣẹ́ tiẹ̀ o is a very busy person. wọ́n sọ̀rọ̀ kan bóyá ìjẹta wọ́n ní bàbá àròpọ̀ rẹ̀ lélẹ̀ tí mo wò yín tí tẹ́ sọ pé dandan ibikíbi tá a bá wà ká máa kóra wa jọ ní California iṣẹ́ ilé gan o mo bísí kọjá bí mo ṣe ṣe ṣùgbọ́n ìfẹ́ ó yàtọ̀ sí kéèyàn nífẹ̀ẹ́ olè torí pé òun jẹ bọ́gà ń bí ó yàtọ̀ the blood wọ́n gan kó o dárò o kò jòkó síbẹ̀ o jòkó sínú city room pàkàtà síbẹ̀ nothing náà ṣe lóòótọ́ wù ẹ́ ká gba Yorùbá nation ṣùgbọ́n impact ẹ̀ dà 0 shame on you. ẹ bá a sọ ní. mo fi àsìkò yìí pé gbogbo àwọn tá à ń gbé California
Ìpè June 12 la máa ṣe ráyè ní Sacramento from 1:30 to 5:30 p.m. But Taba Sope, California. So I'm using this opportunity to call the people from Fresno, Clovis, Los Angeles, San Diego, Modesto, Sacramento, Oakland, San Francisco, gbogbo wọn pátápátá, gbogbo yín la pè, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé àti àgbàlagbà. Tí ẹ bá fẹ́ pè wá, a fi nọ́mbà sílẹ̀ kẹ́ pè tó bá yé yín bẹ́ ṣe máa ṣe pé ibi tẹ́ wà o, àkọ́ yín bẹ́ ṣe máa dọ́dọ̀ wá. Mo dé fàsìkò yín náà dúpẹ́ gbogbo ẹ̀yin tí sọ̀rọ̀sọ̀rọ̀. Bàbá Àròpọ̀ rí ẹ ṣé gan, Ọlọ́run á máa gbé yín sókè. Àti gbogbo àwọn kọ́mítì náà tó wà ní ọ̀rọ̀ ti California yìí. I want to say thank you to them. Tá a bá rẹ́ni tó fún àpẹẹrẹ tá a rẹ́ni tó ń bọ̀ láti San Diego, nọ́mbà wo ni kán pè? Kán pè mí. Bóyá wọ́n fẹ́ lè ṣàlàyé fún wọn. Bóyá wọ́n fẹ́ rìn papọ̀. Ẹ pe nọ́mbà yẹn. Okay. Nọ́mbà mi ni 559. 55. Ṣé +1? Ṣé +1? +1. Thank you. Okay. Yeah. +1 559 753 0378. Then màá tún fi nọ́mbà kan náà lẹ́ẹ̀kan pé ìyá àbèjì Mrs. Fọláṣadé. Hold on o, ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ jẹ́ n sáré wo nọ́mbà yẹn fún. All right. Because àwọn kan ń bọ̀ tó jẹ́ pé wọ́n fẹ́ rìn papọ̀. Wọ́n á fẹ́ gbé mọ́tò, ṣe mọ̀ pé Amẹ́ríkà tóbi gan. Wọ́n á fẹ́ gbé mọ́tò láti state kan. Wọ́n á wá rìn papọ̀. Ṣe mọ̀ pé ó máa safe wọn. Wọ́n máa rìn papọ̀. Ṣe mọ̀ á dàbí iṣẹ́ ló máa dàbí road kí la ti ń pè ṣe road trip ni. Á dàbí èèyàn wọ́n máa gbáfẹ́ bọ̀ lọ́nà, wọ́n máa bára wọn sọ̀rọ̀, wọ́n máa ṣe lọ yẹ bẹ́ẹ̀ yẹn. Wọ́n lè gbé if gan wọ́n lè rent àwọn bus nílùú yìí. Ẹ lè lọ sí kíní ẹ kàn rent irú Okoli bus yẹn. Ẹ kàn lè jẹ́ family ẹ kàn já gbáfẹ́ lọ ti yín. Ẹ kàn máa lọ yẹ. Kò sí Boko Haram, wọn ò ní yìnbọn pa yín lọ́nà. Ẹ máa sinmi lọ lọ́nà. Ìpàdé gan tó bá fẹ́ wá lálẹ́ lóru gan. Bẹ́ẹ̀ni. Wọ́n lè wá káwọn débẹ̀ ní àárọ̀ ọjọ́ kejì. Exactly. Ṣé mọ̀ pé láti San Diego sí Sacramento is almost 7 hours. Bẹ́ẹ̀ni, ní ìlú kan ni o. Nínú kan nìyẹn àwọn ṣẹ́rí tẹ́lẹ̀ wọ́n bí Amẹ́ríkà bó ṣe tóbi tó. Ṣẹ́rí. So tó máa fẹ́ pe Mrs. Fọláṣadé, wọ́n pe nọ́mbà yìí. Okay. +1 510 282 8023. 8023. Ẹ jẹ́ pè ní Yorùbá. Okay. Ṣé mo lè pè ní Yorùbá? Go ahead. +1 àrún òdo èjì ẹ̀jọ èjì òdo èjì ẹ̀ta. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé. Ó dẹ̀ bá wa pé ìyálájé náà. Okay. Àwọn náà wà ní ibẹ̀ tó máa pè. Ìyálájé. Wọ́n lè pè ìyálájé bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ fún wọn ní nọ́mbà ìyálájé. Ó yá ẹ fún wọn. Wọ́n bọ̀. Ẹ fún wọn. Ó rà ń pé wọ́n ti pa fóònù. A máa gba nọ́mbà ìyálájé later. Ṣé ẹ lè bá mi sọ bọ́dà mi ṣé ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ ṣé ẹ lè fi sọ ìṣẹ́jú kan torí pé èmi mo ṣe wà báyìí mo ti late ọ́fíìsì mo dẹ̀ ṣe ti ṣe ti Yorùbá lọ. Next time ẹ bá wà online. Ẹ ṣé mo dúpẹ́ ojú òní tí Ọlọ́run aṣọ yín. Yes sir. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. No problem sir. Bless you. Take care. Ó dàbọ̀ sir. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tí àwa tá a jẹ́ náà akọ ìbínú gbogbo yín ni mo kí o mo kó yín mo káṣẹ ìbí mo kọkùnrin mo kóbìnrin kọmọdé àti àgbàlagbà mo ti ń lọ lónìí mo tún máa padà wá ẹ̀yin ni màmá báyìí mi ni màmá wà o ṣùgbọ́n ẹni tó bá sọ pé kí ẹ wá kó máa wà òjò tí ẹyin títí bá forí sàpàtà òjò náà lẹ́wọ́ ara rẹ̀ bàjẹ́ ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sí tẹ́ ẹ bá ti fẹ́ rere Yorùbá àṣẹ Olódùmarè ọ̀dúndún yín ni o ọmọ asọ̀dẹ̀dẹ̀rọ̀ ìyá mi gbogbo yín pátá ni mo kí Yorùbá Kingdom TV wọ́n ń gbógun tì ṣùgbọ́n mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ẹ bá mi lọ subscribe sí Àròpọ̀ Ire Outreach Media àbí Media Outreach ó ní ìdí tí mo fi outreach yẹn sí àwọn kan ló kọ́ wa lọ́gbọ́n yẹn tí wọ́n bá ti tẹ̀lé padà síbẹ̀ ẹ ò lè fọwọ́ bò mí ní ẹnu
ẹ ò lè fu ọwọ́ ẹ ò lè bomi ní ẹnu ìyá mi Dọlápọ̀ ẹ ní gbọ́mọ sí ìyá mi Liz ẹ̀rí àwọn tí wọ́n bá ti kọ tí kinní wọ́n rí show green yẹn àwọn ni mẹ́mbà wọ́n ti di mẹ́mbà nǹkan tó ń ṣe lóṣooṣù ó ní àwọn iṣẹ́ kò lẹ́gbẹ́ tá a fi ń ṣe mi ní wáìntì ẹ ní dẹ́ni ó dàbọ̀.